Walk before what? Prayer. To bank badura line, iṣẹ́ o máa kú síbẹ̀. Wọ́n máa lose vitamin C. Ẹnu wa máa yọ funfun. Wọ́n máa làágùn tàbẹ́tàbẹ́ pátá máa jábọ́. Wọ́n ní káwọn méje sáré jáde. Kó pé tó bá wà ní hallelujah mẹ́ta ṣe gbò. Àwọn tó bá wà ní mẹ́ta ṣe ní kí ló ṣẹlẹ̀. Nígbà tí wọ́n lé wa débi, a lè ṣàmì 1 million tó bá jẹ́ ìlàfẹ́. Terrible prayers. It's too horrible. You are fooling the man who created you. Hallelujah. Àdúrà ò lè wáṣẹ́ fún yàn. Prayer cannot connect you. I can tell you the story of a man who had 7 wives. Then the man was so rich. Then he fell sick. January, the sickness was not, he's not doing fine, having more trouble. Then he now decides, he said, let me go to the doctor. Get into the place, Baba, my rich man, sir, you came to the hospital late. You have what? You have cancer. And it has spread all over everywhere. You have only 6 months to die. Then getting home, he was so weak, and he never liked himself. Then he went to the first wife, living in Agege. He said, Mama Usila, he said, yeah. I'm arranging Lala for you to come here. Baba Usila, Aboshileya ni, Bala Ushileya. Then he talked to Mama Usila. After some time, he said, Mama Usila, can we go in and make love? He said, love, okay. I've already accepted to be like a man. Let me hear. Lord, my I'll meet your junior wife. If you want to discuss about the children, no problem. But for anything love, forget about it. Only now I want to tell you something. Only can you follow me to... The doctor said I'm going to die in 6 months' time. What can you do to help me? Can you go to heaven with me? I said, heaven? Me go to heaven with you? For the trouble you put on my head? Me about to go now? You created this trouble for me. Akutuku Ọlọ́run ló pa ẹ́. Má wá bí lọ kúkú ẹ. And the woman refused to die with the husband. Then the second day he moved to Yaba to see the second wife. The second wife said, well, thank God, one day we will die one day. So but the only thing is that just prepare and do your will. You can't die with me. He said, no, die with you. He died pẹ̀lú wọ̀nyí. What you know, you tell your little. Then the third wife. When he goes to the third wife, that one pity the man. Oh my God. The only thing I will do for you, Papa will say that, I will only help you to get a good casket. And make sure casket to want to like alone. And make sure people buy it. Anybody that comes to attend that wedding burial will know that your casket is Ogbonge. They're going to the fourth wife. The fourth wife now said, I am very happy seeing you this night. Or you want to sleep? He said, I want to sleep. He said, okay, if you want to sleep, that is the bed. Oh, you go and sleep in the children's room? Or you sleep here? I go and sleep in the children's room. Only around Safara, only Kijabi Kuruna. Kijabi Antonius, another Safara.
So, at the end of the day, when it was 5 o'clock in the morning, he had a normal meeting with them. Wọ́n ní òun máa kú ni o, òun kàn rí ilé gbogbo yín káàkiri ni. Ṣé wàá lè bá òun kú? Kájọ wọ́n á ra mọ́tò fún ẹ, wọ́n á ra jíìpù fún ẹ ní bàbá lágbájá. Nǹkan tẹ́mi máa ṣe big board. Máa lẹ fọ́tò ẹ̀ mú pátákó ńlá. Káwọn èèyàn mọ̀ pé obituary kò ti lọ, máa tún gbé sí gbogbo pépà. Ò ní bá mi kọ́ máa ṣe ìyẹn. Lẹ́yìn ìgbà tó máa dórí ìkẹfà. Ìkarùn wá ní nǹkan tó máa ṣe ni pé òun á rì márì tó bá kú tán. Òun á ráyè free. Torí owó ẹ ọba èèyàn lè gbà ìyàwó ọba kó lọ scot free. So òun á try tí ó bá kú tán. Òun á dúró ọdún kan. Lẹ́yìn ọdún kan òun á rì márì. Wàá jẹ́ kẹ́lò mi gun àyà ọ̀nà kì í ṣe gígùn àyà òun pàápàá kó gun ẹ̀yìn. Inú bí máa ẹ̀ rá kúkú táwọn obìnrin yìí sọ. Ó ní ṣùgbọ́n eléyìí tóun ẹ̀jọ̀ ń gbélé the last one pé kò lè sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó wà lọ sọ fún yẹn wọn ní oṣù mẹ́fà lẹ́ máa kó dẹ̀ tí ó ti tún rìdí sórí bẹ́ẹ̀. Tó bá kú ó lóun á pè sàn ní wọ́n á pè àwọn eléré wọ́n á ṣeré. Ó ní because Ọlọ́run tó lè jẹ́ kó rí ọkùnrin míì ń bẹ̀. Ó lóun lè jáyé ní owó ẹ̀kan o. Àwọn àmà báyìí ló tó bá lọ ó wá kọrin fún alówó má jayé ẹ̀yìn lẹ́nu àwọn tó jayé lánàá dà wọ́n ti kú wọ́n ti lọ. Inú wa bí wá padà lọ nípa kí ni wàhálà láàrin àwọn obìnrin gbogbo obìnrin méjèèje kò ṣẹlẹ̀ tó lè lọ́ọ́ máa bá àwọn kú. Nàìjíríà láti gbọ́ pé abọ́bakú sá lọ sí Kútọ́nù. No big problem. Ó wá made up mind ẹ̀ wá padà wá sílé ó wá jókòó. So the other woman wá ní, are you going to eat this money, chief? Ó ní no, I will not collect any food from woman till I will die. Only your laundry man is here, chief. Ó ní no. No woman should talk to me till I breathe the last. Okay. Then the bottom line of the story is, when we get into the world, we struggle to have certificates. We struggle to have what? Certificates. Then as I got the primary certificate, then after a while, he wanted to go to Yaba Tech. No, the jam is not doing well. Then he kept the old certificates in the wardrobe. Then the second one, the one he obtained from Yaba Tech, inside the wardrobe again. Then eventually got to University of Lagos. That is the best certificate. Glaze here. Made it very so but why money offered. There's a crash program in what? In America, Washington, for journalists. Then Asabi just came back from America having a handshake with Donald Trump. Then certificate, University of Lagos. Remove the certificate and put this on there. From Washington, DC. Okay. He had made a lot to reject. And all this thing took very big portion of his life. Born the night oil and everything. Then at the end of the day, he finished, he went to Harvard again. All those certificates he kept at home. Then when he now dropped dead, the only thing that traveled with the man was his soul and his character. You are. Ìwà wa ni ò tí jẹ́ kárí rẹ̀ gbà. Ẹni tó wà ní age of 18, 19, 20 tó retí ìyanu Ọlọ́run is as good as dead person. Is as good as what? As dead person. Because ẹ wo church káàkiri nsì Genesis bó tiẹ̀ dání, Abiara bó tiẹ̀ dání, Jésù òyìnbó bó tiẹ̀ dání kó tó lọ. Then Marcus mú àwọn kan dání ó sọ̀rọ̀ kúkú sí wọn. Then Abiara náà tún kò yẹ kéèyàn ó wà bí ìmọ̀. Mi ò ráyè, mi ò tẹ̀mọ̀ pé ẹ̀ṣin máa pọ̀. Mi ò ní program, mi ò ní big board, mi ò ní ẹ̀sà, mi ò lájà yìí. I'm just
Hallelujah. Hallelujah. Because I'm just myself. And I won't stop telling you the truth. And nothing but the truth. Nothing but what? The bitter truth. Then at the end of the day, it's only your soul and your character that will go into the casket with you. The topic for today is prayer cannot get you a job. Without a profession, prayer cannot work. The first thing you needed is what? Is work. Work and pray. If government fails to give you a job, create a job for yourself. If government refuses to tell you the truth, tell yourself the bitter truth. Tell yourself, relate your story to yourself. Hallelujah. Hallelujah. Because when you look at the Bible, in Genesis 4, from verse 1 to 5, somebody to read. Adam was in my fire. Oh, became. Right from the beginning, he created a profession with you. That man never worked with Alausa. Cain never worked in Abuja. Cain never grabbed or thinking of having the position of Buhari. Hallelujah. That's the problem Nigeria face. Atiku has no profession. He was a custom officer. Is he a profession? No. Hallelujah. Hallelujah. Atiku did not have A profession. And they said, Buhari has no certificate. He was, right from day one, he lives all his life around the cow. Then how can he know how to talk about the economy? He can only talk about the economy of cow. In a cow colony. In a cow kingdom. Hallelujah. Then because whenever you see an Hausa man, a Fulani man, bringing a cow to Lagos, they will be happy at the back of their truck. Because they believe when they're going back, they were going to carry big money from the stupid people who refuse to work. Who are the foolish people? Tinubu, Ambade, Sanwo-Olu, Asabe, and all the celestial people. The most useless human being on the surface of the earth are the celestial people. And the cherubim. Every year, they will buy not less than 1 million cow from the houses. But they don't have the big brain of rearing their own cow. Rather for them to create employment for themselves and their church members. But they're busy going to Kano to buy a cow. Hallelujah. Hallelujah. I am trying to tell you, without a profession, prayer cannot be answered. He said, walk and pray. Revival cannot give you a job. Revival cannot what? Give you a job. Nigerians, wake up. Hallelujah. Hallelujah. Then later everybody wants to go to Abuja with portfolio. Portfolio of what? Why are they paying Melaya on the noise he's making? Why are they paying Saraki for the money which he and his father has told? Saraki has a profession. He refused to practice what? His profession. Because the profession will not bring big money. We don't bring what? That to involve in theft. Hallelujah. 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 Can you tell me the university where Tinubu graduated in Toronto? He's a liar. He has no profession. He worked in an NNPC and this and that. Yes. And they paid him salary. He never made his money from there. He made his money from theft. For cutting corners. For what? For cutting corners. What you needed now is profession before prayer. Prayer is just the paint of what? On a new building. The moment
buildings, now they tie the wall, they put wall ties. Then the painter will not eat again. In those days, when we are in the week of our harvest, what do? We paint on the streets. Are we still painting now? No. That means painter has no job inside this place again. And when you get to America now, when you get to the store, you see a robot collecting money from you. You go to the till, you talk to the machine, you put your card. The white men never put us into what? Into consideration. Because we never see Mr. Franklin and Madam Franklin having more than one child. But Asabe want to have 7 children and great-grandchildren. Then Adababoye want to have 2 wives and 16 children. Hallelujah. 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 Church ole help Nigeria more. And because it said in Matthew 25 from verse 1 to 3, Matthew 25 from verse 18 to 20, Matthew 14 1 to 6, then Job 4 1 to 8, Job 16 verse 11 to 18. Then out of them, hallelujah. Àwọn tó wà ní ìdìbò lọ́gbọ́n Adébóyè ti kó wọ́n ti kò ló ó ti kó wọn lágbárí jẹ. A lady came here from Christ Embassy. He said he had been fellowship with Christ Embassy for the past 18 years. And he decided to come here to see the prophet. When they saw Asabe TV, on getting to the place, I prayed for her. I said, Madam, you can be winding up. Madam, trying to what? To wind up. The lady is 47 years old. He has no husband. And if he don't write in Lesico, one day we'll sit down. Then, charity will not only be more to talk about. If the church is there. And from one Holy Ghost morning to Holy Ghost night. One Holy Ghost morning to Holy Ghost night. Prayer mountain, want to move on day between the Lord's prayer for Ninu go, want to someone the mechanic, one my 2 party, one my case, so one Bible. Jerry, Tola Manico, she am in Nigeria. Nira one Adeboye lórí the Himo. Our Nino Yedeku, Nira Biara, Niri deeper life. Agbárí pọ̀jù. Ṣùgbọ́n one day, agbárí máa dópin. Agbárí máa jẹ́ kí ni? Psalm 49, from verse 10 to 16. Then Nahum 1 to 4. Then Malachi 3, from verse 14, 15, 16. Then Haggai 1 to 10. Haggai 2, 1 to 5. Kò sẹ́ni tọ́lọ́run ní kó bá ń gba ìdámẹ́wàá dòun. Ọlọ́run Adébóyè kó bá ń gba ìdámẹ́wàá dòun. Ọlọ́run rán Wọlé Marcus kó bá ń gba ìdámẹ́wàá. Ọlọ́run rán Genesis kó rán anybody pé kó bá ń gba ìdámẹ́wàá. Inú ara wọn náà ń bá káàkiri. Nǹkan tó ń fẹ́ jẹ. The topic for today, create to work and pray. You pray after having a job. Don't pray jobless. A jobless prayer cannot bring anything from the pot of the Almighty. Hallelujah. Hallelujah. Jerry, pray Holy Ghost morning. Holy Ghost night. Holy Ghost morning. Jerry, mo ko lórí burúkú lóbìnrin. Kì í ṣe yín o. Jerry, no, okay. Sorry. Slip of mouth. Jerry, go tell me so. Nígbàtí ẹni tó wà tí ọkọ ẹ̀jà kúrò lé tó róye dépò tó rí Abíára tó rí Adébóyè dádì ẹ̀káàrọ̀ dádì ò tiẹ̀ tún wọ ọ̀dọ̀ ẹ̀ ọkọ tó yẹ kó kúnlẹ̀ fún kó kì lórí bẹ́ẹ̀dì kílẹ̀ tó mọ́
kó máa kí ọkọ ẹ̀ àkànní àdé ẹlẹ́nu gbígbẹ àdé gbogbo àdé kó kàn máa sọ fún kórè yẹn máa wú. àwọn látàrí ló lọ ń kí dáàdì ọdún kì í ṣẹjọ́ ẹ̀ dáàdì ẹ̀ ti lásìlẹ̀ lọ́jọ́ tó ń fẹ́ bí ó dẹ̀ láti mẹ́rin kan tó máa jẹ́ dáàdì ẹ̀. Hallelujah. It's as simple as ABC. Fọ́ṣọ́ mi kò lọ́kọ́ kí tó dé o. Alóhùn ráyè o. Wọ́n ṣe Holy Ghost lọ́wọ́ o. Holy Ghost lọ́nà Ìbàdàn. Mo láti lọ Holy Ghost o. Kí ni wọ́n pè ní Holy Ghost? Ṣé bí Holy Ghost tá mọ̀ ń pa ẹ̀ was out of the Apostle 2:1-5. Ó ní nígbà tí wọ́n fi ọkàn kan wà ní ibì kan. Tí wọ́n fi ọkàn kan ṣe kí ni wà ní ibì kan. Ó ní ó wọnú lẹ́wọ́ gẹ́gẹ́ bí ìró iná. Ó ló gbà sórí everybody ní kọ̀ọ̀kan. Then when you look at the book of Deuteronomy 16-17-18, ó ní àwọn nígbà tí wọ́n fẹ́ gba agbára, ó ní àwọn tó sick tó wà ní ibùdó, ó ní ẹ̀mí mímọ́ tí wọ́n ṣe kí ni ó lọ bà lé wọn lórí. Hallelujah. It's as simple as it is. It's walk before prayer. Walk before what? Prayer. Tó bá ń gbàdúrà láì níṣẹ́ ó máa kú síbẹ̀, wọ́n máa lose vitamin C, ẹnu á máa yọ funfun, wọ́n máa làágùn tàbẹ́tàbẹ́ pátá máa jábọ́. Because nígbà tó sọ pé ó lọ sórí òkè for 3 months, ẹ jọ sá owó lé ẹ̀ ń kọ́. Ta ló fẹ́ bá ẹ tọ́jú àwọn ọmọ? Dẹ́ báwo ló ṣe fẹ́ jẹun? Hallelujah. Bó ṣe wá dé ní Sunday, ẹ wá bá mi yìn Ọlọ́run o, máma tí ìpariwo púpọ̀ jù, láńlọ́ọ̀dù ti jáná ẹ, ó lè ṣe kí ni, ó ti tó sẹ́nu ọ̀nà lé ẹ. Bó ṣe ń dé church ó dé ẹjọ́ sà, mi ò gbowó lọ́wọ́ bàbá ẹ láti kọ́lé. Ó dẹ̀ lè bá tèmi jẹ́, ilé tí mo kọ́ yìí ọjọ́ alẹ́ ni mo fẹ́ lò. Jọ kó ẹrù ẹ kò jáde. When I'm just going back to tell Oyedeko, gbàtó débẹ̀ sẹ́kìtì ní kò lè rí Oyèdèpò ó lè rí Oyèdèpò kẹ́ oníbẹ̀ kí ló ṣẹlẹ̀ nígbà tó máa fi rọ́rọ́ Oyèdèpò wọ́n ti dẹrù ẹ̀ síta òjò ti pa yẹn ní so ó níṣẹ́ láti ọjọ́ tó ti wá sí ní you're supposed to have faith. We only call this place Faith Tabernacle. Mi ò ní lọ rí mi ò ní lọ sí winners mọ́ wọ́n lè bá wọn sọ́mọ̀ náà ó ti léètì alákọ̀ọ́rí máa lọ lé iwájú lọ́lọ́kọ̀ yé wà wọ́n lọ ẹ̀yìn kọ́ lọ́lọ́kọ̀ yé wà wọ́n lọ. Gbogbo àwọn Christian ní Nigeria ti dáràn bad masters ti lead wọn. Matthew 23:1-4. Matthew 23 láti verse 22 to the end. Then Matthew 21:8. Then Job 4:16. Hallelujah. Ìwọlẹ̀ rí ń bẹ̀. Ìgbà náà ni Jésù wí fún ìjọ ènìyàn àti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé àwọn akọ̀wé pẹ̀lú àwọn Farisídẹ́pọ̀. Àwọn Oyèdèpọ̀ Abíára àti Látàrí. Wọ́n jókòó nípò Mósè. Wọ́n jókòó sí àyè Mósè. Nítorí náà, ohunkóhun gbogbo tí wọ́n bá wí pé kí ẹ kíyèsí. Ẹ máa kíyèsí gbogbo ẹ̀. Kíyèsí máa ṣe wọ́n. Ṣùgbọ́n ẹ má ṣe bí wọ́n ṣe ń ṣe. Ẹ má ṣe gẹ́gẹ́ bí iṣẹ́ wọn. I want to go and see Father. Father just came from Europe. Reverend Father, Catholic. Roman Catholic Benin àtàwọn Igbo àwọn ọ̀dẹ̀ àwọn tó fẹnu já náà ti fẹnu já NEPA ṣé wọn lẹ́sìn ṣá ṣe ló yẹ kí wọ́n ní ká máa dí ọ̀rá tẹ̀lé wọn ṣé rí wọ́n ti pín wa divide and rule divide and pick ó yá nítorí wọ́n máa wí ṣùgbọ́n wọn kì í ṣe wọ́n wí wọn ò ní ṣe nítorí wọ́n á di ẹrù wúwo. Hallelujah. Wọ́n ní wọ́n fẹ́ expand the church. Wọ́n fẹ́ kọ́ cathedral. Then wọ́n fẹ́ ní branches London. Wọ́n fẹ́ ní branches Yewa. Wọ́n fẹ́ ní branches Jamaica. Wọ́n ò dẹ̀ ní sísè inú ẹ̀. Wọ́n ní káwọn méje sáré jáde. Kó pé tó bá wà ní hallelujah mẹ́ta ṣe gbò. Àwọn tó bá wà ní mẹ́ta ṣe kí ló ṣẹlẹ̀ nígbà tí wọ́n lé wa débi. A lè ṣàmì 1 million
gbogbo ayé yìí ti wọ́n sẹ́gbẹ̀ kan Sátánì kiri fún ti òwe ẹ̀ṣẹ̀ yàrá wọ́n ó máa jẹ́ bàbá ó fẹ́ ìwé ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ kò sí fẹ́ ikú wọn wá sọ́dọ̀ ní olúgbàlà wí èmi yóò sì gbà gbogbo ìlà. Ó ní ọmọ láti kejì ó ní àánú bàbá tí ìfẹ́ kí yóò sùkò wá rúra wọn ìgbèrúdò àdáàdà wọn àti pọ̀jù Kristu mọ́ ayé. Hallelujah! Hallelujah! Àtàwọn fún Celestia. Ṣètò ó sọ fún wa pé ìpọ́njú ti fẹ́ súnmọ́ ayé. Olúwa òde ní tó fẹ́ gbóhùn àdúrà àwọn tí ò ní jẹ́ mọ́. Wọ́n máa ń pẹ́ kínní kan lọ́dọ̀ wa láyé ọjọ́ yẹn. Wọ́n ní bọ̀dá tó bọ̀ yẹn àwọn àdógò láwìn. Àwọn bọ̀dá alágbára ni àwọn bí olú ọmọ. Ẹgbẹ́ kan tí mo sọ já. Àwọn tó bá yàn sùn láwìn. Wọ́n fi pa ṣe. Jẹ́rìí kan tẹ́mi sọ. Kì í ṣe nísìnyí o bọ̀ táàmì yẹn ní. Hallelujah. Wọ́n ní wọ́n tún fún wọn ní nickname àwọn bọ̀dá àdógò láwìn. Àwọn ẹni máa rí. Hallelujah. Hallelujah. Ó wà ní yóò dúró níwájú Olúwa àtiwé àti àgbà wa ó sì rojọ́ wa. Gbogbo ayé lọ́sẹ̀ tí wọ́n ti kùnà ògo rẹ̀. Ẹlẹ́ṣẹ̀ orúkọ Jésù yóò gbà wá là. Ó sì rí ọ̀nà mìíràn tó tọ́ka sọ́run. Ẹ̀yin aráyé ẹ̀yà wá gbà Jésù. Hallelujah. It's as simple as ABC. Walk before prayer. Walk and pray. Ẹni tó ń sin ìgbín, ó lè ní lárí. Ẹni tó ń ṣe plumber, ó lè ní lárí. Ẹni tó ń ṣe wọ́yárìn, ó lè ní lárí. Ẹ wo omi tí wàá lábàdé bá Nàìjíríà. Hausa àti Fúlàní òkèrà cement. Yorùbá àti Ìgbò àti Benin ló ṣe cement fún Dangote. Ìyẹn lówó ẹ̀ òfin wálẹ̀ to create trouble for us. Because wọ́n máa fẹ́ kọ́ ilé tó fáìn sí Kaduna wọn láti wé rí abẹ. Torí pápá ni gbogbo ẹ̀ka tẹ́gùn má gbé dànù. Bọ̀tọ́ bá ti mọ iyẹ̀pẹ̀ tó ti mọ́ àǹdára wọn kó yẹ̀pẹ̀ lé lórí. Wọ́n lè wá mẹ́kọ́ máa jẹ túwó lọ́wọ́ atẹ́gùn arọ́lù. Bákan rí Taibat àti Kamaru àti Karimu. Wọ́n kàn túká. Ìbáwá la ní we want to have a mansion. Ó ti gbọ́ lẹ́nu Hausa tó ń da màlúù kó fẹ́ra ní mansion. It's not possible. Hallelujah. Hallelujah. Then when you look at the book of Genesis 47, from verse 4 to 13, only my father and my family are here. Only how old is your father? Then what is the profession of your father? Profession is very important. They cannot call you masses if you know what you are doing. If you ask Tinubu, you will say Nigerian masses. If you ask Buhari, Nigerian masses. When you have Gowon, Nigerian what? Masses. Because you are a little less than mosquito. In the eyes. In the what? In the eyes. When you look at the book of 1 Timothy 5, 1 Timothy 6, and 1 Timothy 4, from verse 10 to 17, he said, anybody who cannot provide for himself and his family is an infidel. Is that what? It's an infidel. Ìyóò wọ ẹ̀jẹ̀ ẹnìkan wà lóun ṣe pèsè wọ́n ní ẹ má dáná mọ́ ẹ má tẹ̀bà yẹn mọ́ wọ́n ti gbé ráìsì àbárí pèsè ní church then wọ́n dúró ọpẹ́ yẹn ò tètè délẹ̀ ẹ̀sìn kù díẹ̀ wọ́n ní inú rùn because ó ti fọkàn sí ìpèsè gbàdó máa fi sí ìpèsè kì í mọ̀ pé kì í ráìsì náà ṣe ìṣàgbàdo àtẹ̀wà kí lè ṣe kan tó ń láì ṣẹ́rí ọ̀gùn lásìsì lẹ́ nísinsìnyí
àti eruku jáde bó bá fẹ́ jẹ́ ilé gbé sí ọ̀nà olùgbàlà rẹ̀ rọ̀mọ́ Kristi níjọ́ mímọ́ yìí. láìpẹ́ bàbá kí yóò ṣe kí ni? Ni wọ́n tí ó ti bẹ̀rẹ̀. Àwọn ọmọ bàbá rẹ̀ fàyè sílẹ̀ fàtọ̀ Kristi. Ó dúró lókè mímọ́ rẹ̀. Wọ́n máa jẹ́ ojúṣà síbẹ̀. Hallelujah! Hallelujah! Tí ẹ bá mú àwọn orin wọ̀nyí, wọ́n ti sọ́ọ̀lẹ̀. Then 322 sọ wípé ní verse 2 ó ní ìjọ mímọ́ ayé ìbẹ̀ ẹ̀mí mímọ́ ẹ̀mí ayé tó wà lọ́dọ̀ ẹ̀mí tó lẹ́yìn rẹ̀ yóò sì rí ọ̀dọ̀ rẹ̀ ọwọ́ ọ̀tún láyé. Hallelujah! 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 Gbogbo church Nigeria ti wà lọ́wọ́ òsì. Wọn ò sí ibi tí àyè wà. Ẹ wo gbàdúrà máa pe àwọn andérò Luke 5:1-10. They met them doing their profession, acting on their profession. Wọn ò bá wọn ní church ibi tí wọ́n ti ń gbàdúrà. No. It's walk and pray. Walk and what? And pray. Oni bàtà ẹ̀rọ kókó ká bàtà ẹ̀rọ kókó ká tó bá kàwé rẹ̀ ká tó bá kàwé rẹ̀ Kókó. ó ní ipò ọlá dára o ipò ọlá ipò yìí wà lọ́pọ̀lọpọ̀ èmi ò ní kọ́ kó ná mi ní kọ́ kó ná mi láṣọ má lè mi ṣùgbọ́n nípa ọṣẹ́ ọwọ́ ẹni only what is the profession of your father? He said he's a cattle rearer. Only take him to Goshen. Take the man to where? To Goshen. When you look at the book of Genesis 26 from verse 20 to 27, he said all the block wells, all the punishment given to what? To Abraham. Isaac started irrigation what? Irrigation farm. Àwọn darandaran Kèrárì sì ń bá àwọn darandaran Ísákì jà wípé tiwa ni omi náà. Wọ́n sì sọ orúkọ kànga náà ní Ésékì nítorí tí wọ́n bá a jà. Wọ́n sì tún wá kànga mìíràn. Wọ́n sì tún jà nítorí èyí náà pẹ̀lú. Wọ́n sì sọ orúkọ rẹ̀ ní Sísnà. Wọ́n sì ṣí kúrò níbẹ̀. Wọ́n sì wá kànga mìíràn. Wọ́n kò sì jà nítorí rẹ̀. Wọ́n sì pe orúkọ rẹ̀ ní Rèhóbótì. Wọ́n sì rí pé níjẹ́ nígbà yẹn Olúwa ti fi àyè fún wa. Hallelujah. Olúwa ṣe kí ni? Ó fi àyè fún wa. Láti máa ṣe kí ni? Láti máa bí sí àti máa rẹ̀ sí. Because they have a profession. Nàìjíríà nìyàn kan ti fúnyàn lóyún olóhùn kọ́pà. Ó ti ṣe kọ́pà tán. Wọ́n ti ṣe àgùnbánirọ̀, wọ́n ti kó kakí ẹ̀ fún ti padà lọ́lé. Ó wá fúnyàn lóyún ẹ̀ tó fún lóyún náà kọ́pà. Àwọn méjèèjì ò tí ì níṣẹ́. Is that tí àwọn bá bímọ yẹn is not a good news. It's a bad news. Aláìníṣẹ́ méjì bíra ó bímọ. Kí la máa ṣe good news ni? No, it's a bad news. Hallelujah. Hallelujah. Ìwọ tó fẹ́ bá Jésù lọ, bá Jésù gbọ́ kó sì bọ́ sínú. Ìwọ tó fẹ́ bá Jésù lọ, bá Jésù gbọ́ kó sì bọ́ sínú. Ó ní Jésù gbàlà, Jésù wò tán, ará ọ̀rẹ́ ẹ wá tọ̀rọ̀ òní. Tó bá tún níṣẹ́ tán, o tún gbúdọ̀ tún ní ìwà. Kádùrà tó lè gbà. Genesis 18 from verse 1 to 5. Genesis 18 to round it up. Olúwa sì farahàn ní igbó Mamre. Òun sì jókòó ní ẹnu ọ̀nà àgọ́ ní ìmọ̀ọ́rù ọjọ́. Ó sì gbé ojú rẹ̀ sókè. Ó gbé ojú rẹ̀ sókè. Ó wò. Sì kíyèsí. Yes. Ọkùnrin mẹ́ta dúró ní ẹ̀bá ọ̀dọ̀ rẹ̀. Uh-huh. Ní àgbà tí ó sì rí wọn. Ó súré
sì tẹríba sílẹ̀. Ó sì wí pé Olúwa mi. Ǹjẹ́ tí mo bá ní oore ọ̀fẹ́ ní ojú rẹ, èmi bẹ̀ ọ́. Má ṣe kọjá lọ kúrò lọ́dọ̀ ọmọ ọ̀dọ̀ rẹ. Jẹ́ kí á mú omi díẹ̀ wá nísinsìnyí. Kí ẹ̀yin tó sì wẹ ẹsẹ̀ yín. Kí ẹ̀yin tó sì sinmi lábẹ́ igi. Àwọn mélòó lẹ ẹ tí ò ní ṣe ṣó lè fún yàn nísìnyí? Ṣé ẹni tí ò ní ṣe lè promise rẹ? Àjọpọ̀ ọ̀nà lórí ọ̀kadà. Ìwà àtọ́lọ́kadà ń jà lórí iṣẹ́ yìí. Wá ní níbo lẹ́yìn lọ sà, ó lóun lọ sí eré àsáwé. Ọlọ́kẹ́. Ẹ ṣe ká yà mẹ́ ká jẹ iyán méjì méjì. Ẹni tó jà lórí change, ṣé ó lè ra iyán ọ̀fẹ́ fún yàn? Tí o bá ti ṣàánú kò lè sí ìgbéga. Matthew 5:4-6. Ó ní ẹni tó bá ti ṣàánú ara àgbà. But when you look at Matthew 6:18, ó ní ìránṣẹ́ kan kò lè sí ọ̀gá méjì. Àìmọye àwọn tó wà ní church tọkàn wọn ò sí bí. Hallelujah. Àìmọye àwọn tó wà bí yìí tọkàn wọn ò ṣe kiri tí ò sí bí. Ibi tó ti fẹ́ lọ sí owó ní orílẹ̀ ìgbọ̀ngàn ṣé o kọ́ orílẹ̀ ìjìnà sí ni? Bá tẹ̀lé ọkàn wọn lọ́kàn wọn ti di Taofik. Ẹni tọkọ yìí sáré káàkiri tí ò dúró sójú kan ló ń pè ní Taofik. Ṣé ẹ rí ó ní traffic mú ṣe é? Okay. Ṣé bẹ́ẹ̀ ilẹ̀ ní kí n padà wá? Ẹ bá jẹ́ kó sùn yín rárá ẹ má bọ̀ dẹ̀. Ní kọ́ńtẹ́nà lẹ́rí. Ó dàbẹ̀ ètò ra kan bífù tó bá bàdé olú ẹ̀. Inú ẹ̀ ẹ̀ka fùdù náà ló ṣe rà. Hallelujah. Ó ní mo ní Jésù mo yọ̀ mo ń ṣọpẹ́. Ìrè bá mi o kò gbà gbogbo mi lé. Onílé ayọ̀ ló bá yọ̀ sọ̀rọ̀ sí. Ìbànújẹ́ tí kúrò ayọ̀ ló bá wá. Adáni má gbàgbé lọ lọ́rùn ti wá. Ó dá wa sí o, ọ̀rọ̀ má dayọ̀, Jésù ti gbọ́. When you look at the book of Genesis 12:1-5, he said Abraham, ibi tó ti gbàdúrà yìí, àdúrà ò lè gbà. Olúwa sì wí fún Abraham. You need to leave this place and go Jáde and kúrò work. ní ilẹ̀ rẹ. Leave the place. Àti kúrò lọ́dọ̀ àwọn ará rẹ. Àti kúrò nílé bàbá rẹ. Sí ilẹ̀ kan tí èmi ò fi hàn ọ́. Èmi ò sì sọ ọ́ di orílẹ̀-èdè ńlá. Where you can farm and till and be generous. When you are great, you will be generous again. I want to make you the father of a nation. Hey Joe, had it been as a babe, only 2,000 cows, 300 sheep, and then 4,000 eleven. Then Prophet Marcus in 14,000 cows, àti 250 goats. Hey Joe, kí ló kàn wá pẹ̀lú Senator Tinubu? Kí ló máa tún wá kàn wá pẹ̀lú Buhari? Ó ní certificate kò ní certificate, kí ló kàn wá? Ṣùgbọ́n ká ti ṣe sọ̀jà gègé. Hallelujah. Hallelujah. We created the job for ourselves. Ṣùgbọ́n tó bá dàbò jáde sí ọ̀pọ̀lọpọ̀ director ló wà tí kò lọ́fíìsì tí kò níbi iṣẹ́ tó bá rí wọn nínú Mercedes nínú Range Rover wọ́n sá àpárí pálábá wọ́n jẹ́ tí wọ́n kó wá jọjú wá wọ́n lójú lèdè fólówó fílẹ̀ o àwòjù jẹ́ ìgbésọ́ fílẹ̀ o. Hallelujah. Gbogbo Nàìjíríà l'Àbújá ti dole. Gbogbo wọn sá lọ sí Àbújá láti lọ wá àwọn tó máa bọ́ọ̀lẹ̀ lọ́wọ́ Buhari. Gbogbo àwọn tó ń gbà Àbújá lọ́yẹ̀ kó máa pè ní Wòsílà. Hallelujah. Ẹ̀kọ́ tó mọ̀ Wòsílà. Ẹ lè fi kókó mọ́ bọ̀t. Kí àwọn Muslim kó tó wá gbógun bá mi pẹ̀lú àwọn orúkọ tí mò ń dáhùn yìí. Hallelujah. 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 Ṣé ó yé yín ṣá? Torí àdúrà làgbàgbádémú ló fa ìwàásù yìí. Ó ní kó Olúwa má wo tẹ̀ṣẹ̀ wa, ṣùgbọ́n kó ṣorí ayọ̀ fún wa. Ṣé ó possible ṣe? Once your plate is not clean, how can they serve rice on it? Oníta ni yóò gorí òkè yìí lọ bí kò ṣe wọ́n ti sọ ẹ tó gbọ́dọ̀ kún bẹ̀ ẹ tó ní ọwọ́ mẹ́wàá àdúgbò ni you don't have it, you can go. You want to write jam, they said stand by the computer then start working. Oh no,
Job tell me more tell it, pencil and fish. You won't have results, sir. What the computer? Then start. When they get age, wọ́n ní mi ò mọ̀ pa computer o. Nígbà tí result ìbá jáde ṣé máa ní result? Kò ṣe kankan. Kó ló wá dá wa lóhùn. Àmín. Jésù. Irọ́ kò sí wọn tó jọ ẹ̀ṣẹ̀ orí ẹ̀. Wọ́n ò fetí sí wa. Ẹ fàṣẹ lẹ̀ fún àwọn Buhari. Hallelujah. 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 Ẹjọ́ tá àdúrà ẹ ti gbà lọ́dún yìí rí tí o. Àwọn mẹ́rin lọ́wọ́ àbí tá a fi mọ́tò sádùrà lọ́dún yìí. Àdìpọ̀ gíga. Mo lọ síbi tó ga. Mo ń lọ gbọ́dọ̀ kò tí mọ ẹni o. Mo lọ síbi tó ga. Tó bá gba abúlé Ẹ̀gbá lágo 8 alẹ́. Kò tó kan ó dọ̀ abúlé Ẹ̀gbá. Kò tó kan ti Kọ̀lìntì. Kò tó kan ti Mìíràn. Wàá fi ibi tó ga lẹ̀. Wàá wọ kòròdú. Wàá wọ straight wàá forí lẹ̀. Torí àwọn ọ̀nà wọn yóò fẹ́ ní kíkì kan gíga. Hallelujah. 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 Ó dàbẹ́ tó fẹ́ ọkọ ẹ̀. Kò mọ̀ pé máa yẹn ní kọ́ tẹ́lẹ̀. Sógbà tó dé oyún tí ó ti lóyún kó tó wá wọlé. Nígbà tọ́kọ ẹ̀ tó jago 3 àrùn tọ́kọ ẹ̀ bẹ̀rẹ̀ kọ́. Gbàgbà tó kú kọ́ yẹn ó digi mú. Oníṣẹ́ tó ń bá ń bu omi wá. Ó ní máa wọlé kò tí débi tó ń ti máa mú mi sí. Ó wá lọ bá dọ́kítọ̀ pé ikọ́ tó ń wọ ọkàn tó kìsì òṣè kò lè ràn. Ó ní ikọ́ tó ṣe spread ni o. Nígbà tí ìyàwó ẹ̀dẹ̀ máa ṣọdún 2 ìrún náà tún bẹ̀rẹ̀ ikọ́ tiẹ̀. Tí ọkọ bá ti di pílà bí fún ìyàwó náà ti tẹ̀. Ọmọ ẹ̀dẹ̀ ti tún kìsì ẹ̀ tẹ́lẹ̀. Ó ní pé ó ti di àìsàn ìdílé. Hallelujah. Because it said in the book of John 15:1-2. John 15, verse 15 and 16. To round it up. Hallelujah. Hallelujah. John 14:1-5. John 14 from verse 13-17. Ẹ má ṣe jẹ́ kí ọkàn yín dàrú. Ẹ gba Ọlọ́run gbọ́. 13 look at now. 14. Okay, 14:1-4. Yes, sir. Okay. Ẹ má ṣe jẹ́ kí ọkàn yín dàrú. Ẹ gba Ọlọ́run gbọ́. Ẹ gbà mí gbọ́ pẹ̀lú. Nínú ilé bàbá mi, ọ̀pọ̀lọpọ̀ ibùgbé. That is the man walking that wanted to work out the miracle for you. But he said, I have to go there first. I have to what? I have to go back there first and create a place. Not for liars, not for arm robbers. Because one of the arm robbers has been rejected on the cross. So, nílé lọ, ń jalè, ń lu jìbìtì, fagbárí gba ìdámẹ́wàá ti mílítì. Matthew 23, verse 23. 14:12, yes? Lóòótọ́ ni mo wí fún yín. Ẹni tí ó bá gbà mí gbọ́, iṣẹ́ tí èmi ṣe lòun náà yóò máa ṣe fún mi. Hallelujah. Hallelujah. Lémi àti alàgbà, èmi àti alàgbà Bádémú, àti alàgbà Adéníran, àti alàgbà Báyọ̀, àti wòlíì Marcus alóṣìṣẹ́ Olúwa náà wà mẹ́rin. Gbogbo yín ẹ̀pọ̀ nínú ìfẹ́. Àti ìṣesí òdodo. Ẹ máa gbàdúrà nígbà gbogbo. Èyí yóò sì wá pẹ̀lú ìlòpin. Hallelujah. Hallelujah. Gbogbo àwọn tó kù yẹn wọ́n ṣiṣẹ́ Olúwa, iṣẹ́ ara wọn náà ṣe. Tí wọ́n sì Gbádémú fi 1 hour jẹun tó dẹ̀ sí mi lé. Tí Báyọ̀ gbé oúnjẹ kaná tí ó jiná tán torí ìyàwó ẹ̀ sí ń bí kó tó ṣẹ̀ wá wẹ̀ kó tó wá jẹun. Iṣẹ́ ìwé ló ń ṣe jáde. Àti kádàgbà Adéníran wà lẹ́yìn ọ̀kadà kó dẹ̀ máa pè ìyàwó Adéníran. Bá mi tẹ̀bà mo ti fẹ́ súnmọ́lé. Gbogbo ìyẹn wá. Pẹ̀lú ìṣesí òdodo. Ẹ máa gbàdúrà nígbà gbogbo.
kì í sọ fún yín máa sọ fún yín ṣé ẹ rántí pé ọ̀rọ̀ ọlọ́rọ̀ kì í gbé nù mo yá ìyàwó ẹnìkan láti Monday tí mo dé mo nígbà tó di alẹ́ àná ó ràn mí lọ́wọ́ mo jẹ oúnjẹ àárọ̀ ní aago 6 ìrọ̀lẹ́ so nígbà tó wá yá wọn ní madam kí ló dé tẹ́ ẹ béèrè lọ́wọ́ mi kan tí mo fẹ́ jẹ ó lóun ti get everything ready mo ní everything ìyá lè wà nù kan tó get ready ẹran tó yí lè wà nù kan tó get ready ẹja tí òjìnà lè wà ní kan tó get ready bó bá ti béèrè lọ́wọ́ mi kan tí mo fẹ́ iyán ni mo fẹ́ ó ní iyán kẹ ó ní iyán ni mo fẹ́ ó ní àbí kálóró tí wọ́n gún nígbà tó máa fi ṣe tán ó ti rẹ̀ ó lóun fẹ́ máa lọ ọmọ ní máìtì lọ ṣe ní sùúrù lọ gbé bẹ́lìsì yẹn wá gbé wa lọ fọ́ àìsàn wa ó fọ́ wa máa kó kọ́ọ̀pù méjì lẹ̀ mo bu tiẹ̀ ó kún so wọ́n ní kó gba tiẹ̀ èmi náà bẹ̀rẹ̀ sí fẹ́ mu tèmi ẹnìkan wá bá mi sọ̀rọ̀ lórúkọ pé bẹ́lìsì kẹ̀mọ́ ní bẹ́lìsì ni ibi táyé bá ti bá ẹlẹ́wọ̀n tó tẹ́lẹ̀wọ̀n bá rí tó bá ń kó ẹlẹ́wọ̀n lọ síbi tó ti fẹ́ lọ ṣágrát tó bá rí ẹ̀yàwó tó bá wà lọ́wọ́ ẹ̀ ní a máa sọ fáwọn ẹlẹ́wọ̀n ẹgbẹ́ jẹ́ ká ta yín jẹ́ ká ta yín tó pé ó ti hallelujah so bí a ṣe fi jọ pé a ti fi ìdàrúdàpọ̀ ṣe ọjọ́ yìí ṣùgbọ́n bí a lè má tún ríra wọn a fi bẹ́líìsì ṣe kí ni a fi parí kò máa bá tiẹ̀ lọ àwọn kan ti wá sókè mẹ́rin pàápàá tó ní wọn ò mú rẹ́dí wáìnì ní mu pé wọn ò mú rí ṣùgbọ́n gbà tó máa mú lẹ́ẹ̀kìní lẹ́ẹ̀kejì ó dà pé ìgò ẹ̀rọ máa ń pè sọ̀kalẹ̀ ayé yìí ti wá sẹ́gbẹ̀ẹ́ mọ́ sábà bìkìní fún tìjú ẹlẹ́dẹ̀ẹ́ yàrá wọ́pọ̀ lẹ́yìn. Walk before prayer. Walk and pray. Even you don't even need prayer. Psalm 139 verse 1 to 5. Isaiah 55 verse 6 to 10. Isaiah 59 verse 1 to 4. Then Isaiah 43 verse 6 to 13. Then Isaiah 54 from verse 10, 11, 12. Then Psalm 17 verse 4 to 6. Then Exodus 13 from verse 1 to 5. Ǹjẹ́ gbogbo ẹni tí ò gbẹ́ngbẹ́ ẹ wá sí ibi omi. Ẹ gbogbo ẹni tí ò gbẹ́ngbẹ́ nínú òdodo ẹ wá sí ibi omi. Àti ẹni tí kò ní owó. Ẹni tí kò ní owó. Ẹ wá ẹ̀rà ẹ sì jẹ. Lóòótọ́ ẹ wá ẹ̀rà ọtí wáìnì. Ṣé ẹ rántí máa ń ṣẹlẹ̀ ni? Ó ní ẹ wá mi ẹ wá ẹ̀yìn. Hallelujah. Láì ní owó àti láì díyelé. Nítorí. Ẹ má tra ìkan tó bìnrin kàlá gègé o. Wọ́n á lè yí dépẹ̀rọ̀. Ẹ bẹ́ẹ̀ kẹ́kọ̀ọ́ mọ̀ sọ yìí. Ìkan tó kà jáde ní Bíbélì. Tẹ bá tra ẹ̀ ní Ṣàngó. Wọ́n á lè yí dé ìlò. Báyìí lolúwa wíkẹ̀. Nígbà tó pa iyán mẹ́rin bọ̀rọ̀kọ̀tọ́ àti àgbọ̀nsàlẹ̀ àti roundabout lóní bẹ́ẹ̀ lolúwa wí. Ẹ̀sà tí olúwa rí kíni. Ó kí ẹnì jẹ́ ká lọ tíra ìbòdè mímọ̀ wà ní mọ́tò. Náà kẹ́yìn mẹ́jọ kan sọ̀kalẹ̀ pẹ̀lú sùdánà kẹ́yìn ẹ̀gbọ́n oúnjẹ kẹ́ jẹun tán
èmi á máa tán pọ́ìntà síta báyìí èmi ò jẹ́ ọmọ wa ókè so lẹ́yìn tẹ́ bá ṣe tó kẹ́kọ̀ọ́ dìde pé olúwa bùkún yín màmá ẹ máa ta ọ máa gbà fún yín ṣé tó bá gbá ya yín ẹni tó bá kọfẹ́ yín mú torí ó gba magí àwìn ó gba epo àwìn ó gba ata àwìn kerosene pápá àwìn ìdúró ẹ̀ pápá àwìn. Hallelujah. Hallelujah. Isaiah 55:6. Yes. Ẹ wá Olúwa nígbà tí ẹ lè rí. Ẹ wá Olúwa nígbà tí ẹ lè rí. Ẹ pè é nígbà tó wà nítòsí. Ẹ jẹ́ kí ènìyàn búburú. Kọ ọ̀nà rẹ̀ sílẹ̀. Kí ẹlẹ́ṣẹ̀ sì kọ ìrònú rẹ̀ sílẹ̀. Sì jẹ́ kí ó yí padà sí Olúwa. Òun ó sì ṣàánú fún un. Àti sí Ọlọ́run wa. Yóò sì fi kì í ní ọ̀pọ̀lọpọ̀. Nítorí èrò mi kì í ṣe èrò yìí. Bẹ́ẹ̀ ni ọ̀nà yìí kì í ṣe èrò yìí. Nǹkan tẹ́ ń gbàdúrà lé Ọlọ́run àpúrúfù ẹ̀ torí ẹ̀ níṣẹ́ kò sówó tẹ fẹ́ fi gbé ó dàbí kí gbé gáàsì àbí kí òkè kálà bàbá dé mú kó mú báyọ̀ dání kọ́kàndé Ìkẹjà kọ́ wọ ibi tó ti ta mọ́tò tuntun kọ́ dẹ̀ wọ ọṣọ kọ́ yan ọbẹ̀ lọ́sẹ̀kẹsẹ̀ ló wọlé bẹ́ẹ̀ 2 customers are in the shop 2 what? 2 customers wọ́n sì máa gbègbè jáde o so wọ́n kàn náwó mọ́tò wọn náwó which one is the latest what is the latest product 2020 model how much? Wọ́n ní 350 wọ́n ní 40 million wọ́n ní why 35 million ó tún fẹ́ nu kó báyọ̀ pé báyọ̀ how do you see the colour ṣé ń gbá àwọn tó wá wèrè ni wọ́n ò ní 40,000 o so automatically wọ́n náà okay if it's 35 you are if you are going to pay cash when can we see the magazine of the car oh yes go magazine with everything wọ́n tún ṣe tíì fún wọn hallelujah wọ́n tún ṣe kí ni wọ́n tún ṣe tíì fún wọn wọ́n tún ṣe everything so ìgbà tó wáyá ni báyọ̀ kọ́ yọ sẹ́ báyọ̀ ló kọ́ jáde ó yọ sẹ́ ó padà lọ so àwọn aláwọ̀ wọn bá ìkejì ẹ ti lọ náà ó tún yá ọ̀bá ní múnà tún yọ sẹ́ so wọ́n á rò pé wọ́n fẹ́ pàpàná kan máa jáde ọmọdé pọ́n kọ́ kádà wọ́n máa ń kà lórí kọ́sítọ́mù ṣòwò lílé àwọn ilé yóò tẹ̀ ní kọ̀ọ̀kan ṣe because tó bá dé ta tó tún bá wọn nínú tó wọ́n sílẹ̀kùn Range Rover these are good customers ẹ pẹ̀lẹ́ dáadé pẹ̀lẹ́ sá ẹ fẹ́ lo tọ́lẹ̀ tó no a kàn fẹ́ pé màdá bí akọ́lọ̀ bóyá màdá ìkọ́lọ̀ yẹn ṣùgbọ́n gbà táwọn ti mọ́ kadà bí àdán wọ́n lọ nìyẹn o wọ́n kàn mú tí ìrẹ́fọ̀ náà sí o máa jẹ ààrẹ o bàbá nítorí pé mọ́tò yẹn wù wọ́n kò wú ẹlẹ́dàá wọn kò sówó lápò ẹ̀ẹ́dẹ̀ sọ́ọ̀kù kan pé kọ́dún ìmá lọ lófo gbàdúrà fún mi bàbá má jẹ́ kí n ṣe ọ́ gbàdúrà fún mi ọmọ má jẹ́ kí n ṣe nígbà tí èṣù bá gbé àgbàwò ẹ̀ẹ́dọ́ kọrin ìtọ́nílẹ̀ àánú ló lọ wọ́n náà wọ́n fọwọ́ sínú omi tó ń bẹ́ síbẹ̀ àbúrò wọn bàjẹ́ ni ṣé Jésù ṣì yè nú ayé ṣé ẹni tó ń wo wèrè lè ṣe pé wèrè fún yàn kò possible inú wa ò dáa inú wa ò ṣe kí ni we can create job we can create job we can invite job we can never do everything ẹjọ́ nímọ̀ ọ̀rin tó ní ẹlẹ́dẹ̀ mẹ́jọ ẹ̀yàn mẹ́rin akọ nígbà tí ẹlẹ́dẹ̀ ẹyọ kọ̀ọ̀kan bá bí 999 lọ́nà mẹ́rin mélòó ló ní 36 ẹjọ́ ṣé o ti bẹ̀rẹ̀ business àbí o ti bẹ̀rẹ̀ business ó dẹ̀ jòkó ó ń retí àbúrò ẹ̀ tó wà ní Canada ó ń retí Ọláwálé ó ń retí Mr. Jinadu ó ń retí alàgbàbóyè olóhùn bí àwọn ló fóònù yẹn àdókò pé fóònù yẹn já olóhùn àgbè padà irọ́ ìṣẹ́ ló fóònù ẹ wọ́n kàn fẹ́ rí tó wà ń bẹ̀rẹ̀ kí ló fóònù ẹ iṣẹ́ yes hallelujah
lọ́dọ̀ yìí. Hallelujah. Ẹ jẹ́ ká gbàdúrà.